A kú dédé àsìkò yìí. Eléyìí ni àgbo fún ẹni tó bá sanra, tó sanra. Ẹlòmíràn sanra débi pé sísanra yẹn ó ti jẹ́ kí okó ẹ̀ kó kéré fún àwa ọkùnrin. Àgbo fún ọkùnrin, àgbo fún obìnrin, fún ẹni tó bá sanra jù tí a fẹ́ lose weight. Ẹ bá mi lọ wá ewé guava àti ewé efinrin gbòdó. Ewé guava àti ewé efinrin náà ni ẹ̀ ń wò yìí. Ewé guava àti ewé efinrin gbòdó pẹ̀lú kákándóró. Kákándóró yẹn ni wọ́n ń pè ní ginger àti kànáfùrù. Ẹ jẹ́ ká sè é papọ̀. Ṣá ti sè é, tó bá jiná, ẹ jẹ́ ká máa mú ní gbogbo ìgbà. Fún ẹni tó bá sanra ni o. Ẹni tó bá sanra, ewé guava, ewé efinrin, kákándóró tá a mọ̀ sí ginger